Alhamdulillahi Rabbil Alamin Allah. Ini ami bibakoi ruhi fil jasadi. Alọ́pẹ́ f'Ọlọ́run lókè. Ọba mi àgbàlagbà tí ń jogún àṣírí. Mo máa lọ́pẹ́ f'Ọlọ́run lókè. Ọba mi àrà tó ní wíwà láyé o. Èmi ti dúpẹ́ f'Ọlọ́run lókè. Ọba mi kàǹkà tí ó sẹ́ni tó tóbi tó láíláí. Èmi mà ti dúpẹ́ f'Ọlọ́run lókè. Ọba tèmi nìkan tó ń dúró tì mí títí ayé. Kábíyèsí Ọlọ́run ìbà ẹ o. Sátìrámọ́nì Ọlọ́run ìbà ẹ o. Àtúnbàṣe Ọlọ́run mi ìbà ẹ o. Olúayé Ọlọ́run ìbà ẹ o. Orí látara Ọlọ́run ọba tèmi nìkan o. Ẹ jẹ́ n Kádéwálé Muhammadu tó dá dúró. Paríparí ọlá Muhammadu tó dá dúró. Yásí Muhammadu mi. Musitafa Muhammadu. Mujitaba Muhammadu. Muritada Muhammadu. Ànábì Muhammad ló dáyọ̀ gẹ́gẹ́ bí òṣùpá ọjọ́ kẹrìnlá. Àǹtárá Ànábì Muhammad. Akí gbogbo ní Kùránì tí ń bẹ níbí. Gbogbo àfáà tí ń bẹ láàrin wa lè ní o. Mo fa Ànábì Muhammad kíá. Sallallahu alaihi wasallam. Mo fa Adéwálé Muhammad kíá. Mo fòjíṣẹ́ lá Muhammad kíá. Sallallahu alaihi wasallam. Látara gbogbo ìlàfáù ló jẹ́ ń kí gbogbo kábíyèsí tó ń bẹ ní ìkàlẹ̀ mo kí yín orí adé. Látorí kábíyèsí wa ilẹ̀ kábíyèsí Oníbà Ẹ̀gùn bàbá mi jà fún ọ̀tọ́rìtì o. Mo wọlé farí adé o ọmọ Oníbà Ẹ̀gùn ọmọ afẹ́jayán jà ọmọ afẹ́jayán rú. Ilẹ̀ kábíyèsí Oníbà Ẹ̀gùn ilé ọmọ káfọ́ pa wá káfọ́ jẹ wá káfọ́ gèdè ọwọ́ wọkọ̀ délé ìṣẹ̀rí kábíyèsí Oníbà Ẹ̀gùn o. Látara kábíyèsí Oníbà Ẹ̀gùn